Ijó ọpẹ́ yá o, ijó ọpẹ́ yá. Ijó ọpẹ́ yá o, ijó ọpẹ́ yá. Aláyínlálé lọ́dún kan sí ijó ọpẹ́ yá. Ẹ kú ọdún o. Àdùkẹ́ lónìí ẹ̀jẹ̀ ń pọn ọkọ mi lé. Ọkọ tó yáyì. Ẹ̀jẹ̀ ń yọ ọkọ mi sí o. Ó ṣe dáadáa ni. Nígbà tí wọ́n lálẹ́ níbì kan ẹ̀jẹ̀ ń pọn ọkọ mi lé. Ọkọ lọ́kọ mi, ọkọ lọ́kọ mi o, ìmọ̀ yìí sọ̀kò lóṣì o. Ọkọ lọ́kọ mi, ìmọ̀ yìí sọ̀kò lúyà o. Ọkọ lọ́kọ mi. Aládùúkẹ́ mo tún ti débi ṣe mi. Gbèdè mọ́ bèdè di ọmọ wọn ní Kútọ̀nù mo tún ti wá débi náà. Ẹnjìníà Tọ́pẹ́ fún mi níyìn Awólọ́lá yìn lágbára nílẹ̀ odidi ọdún ẹ̀ lóde. Àní jẹ́jẹ́ mo wà nínú ilé bàbá mi. Lágo mi bọ́dọ̀ aya rẹ̀ Olúwa fún kí ọmọ lọ́lá Àdùkẹ́ ń lò pè mí sórí aago. Ọládùkẹ́ mọ̀ bọ̀ wá bá mi kọ́kọ́ mi. Olówó orí mi. Èjìká tí ò já sọ ó bọ́ lọ́rùn mi. Àyìnlá ò ti lé lọ́dún o. Bọ́lá ní wárò ń gbé sọnù bí o ṣèbí ọmọ agaraye ò ní dá ọ. Lílọ bíbọ̀ rí ò ní báráyé nu láṣẹ Elédùmarè ọba tó jẹ́ òrọ́dún. Àyìnlá o gbogbo sùkẹ́ wọ́n ní sọjọ́ bí ìwọ àtọmọ rẹ. David Olúwadayọ̀ mi àyànfẹ́. Gúnugún ìkúléwé ìran àkàlàmọ̀gbọ́ ṣaláìmọ̀ lẹ́gbẹ̀rún ọdún láyé. Bọ́níwàá dàgbà wá tó ń tàlàgbà ń ṣe lágbára Olódùmarè ọba. Àyìnlá Àtàdùkẹ́ ẹkú àjọ̀dún gbéyàwó yín tó bá yín láyé o. Tó pé ọdún kẹrìnlélógún ẹ̀mí yín àgùn ẹ lóra yín pẹ́pẹ́ o. Ẹ ò sì ní mọ̀ gbáyé yín nínú nira èṣù bí èèyàn níyà yín lágbára Ọlọ́run ọba. Ọwọ́ bàbá David Olúwadayọ̀ mi àyànfẹ́. Bàbá Eunice Abímbọ́lá níkẹ́ o lórí ire. Kò sí bó bá ti pẹ́ nílé ayé tó onítàn náwó sàré ọmọ. Ẹnjìníà Tọ́pẹ́ fún mi níyìn Awólọ́lá yìn lájàmọ̀ relé àwọn bàbá rẹ̀. Ilé ọlọ́gbà Ẹ̀gbá ni bàbá yín ti ṣẹ̀ wá o sílùú Sánlùsìn. Ẹ̀gbá mọ̀ ní sàbí ọmọ gbòǹgbàkàlà ọmọ eríjogún ọ̀la o. Ọmọ òsínlẹ̀kùn palẹ̀kùn dé ni wọ́n ń perí àwọn bàbá rẹ̀. Ọmọ mọ̀jòjò lọ́fà mọ̀jọ́gbẹ̀rú mọ̀jọ́gbẹ̀pẹ̀rú nísìnyí ẹ̀kọ́ kì í sìn ènìyàn. Ọmọ Sánlùsìn ọmọ oyeye lógún. Ọmọ àjọkógún ọmọ sàbíra àjò. Mo ṣe pẹ̀ mo sá lọ kí ọmọ fọ̀tà hàn mí nílé Sánlú o. Pẹ̀lẹ́bẹ̀gì ni wọ́n so mọ́ mi létí aṣọ. Ọmọ ọlọ́gẹ̀dẹ̀ dúdú ọmọ ẹlẹ́sọ̀ òbẹ́pẹ́ ọmọ mo fi ràn mo jẹ̀bi nínú ilé bàbá rẹ̀. Àyìnlá o ọmọge kan gógóró ọmọge kan gàgàrà tó yà dínà lẹ́sà nílé Sánlú. Ọmọ àdóòdò ọmọ àdéèrè ọmọ àpàgbà Sánlú o. Mo kéré mo mú pé èyí mo pọ̀ òjòjò arọ̀ ṣùṣù lálọ́. Ẹnjìníà Tọ́pẹ́ mọ̀ gbóríkì àwọn bàbá rẹ̀ bí ti ń yapa lọ. Òjò àgbà kírọ̀ lásán nílé bàbá rẹ̀. Bó bá pẹ̀lú àtúnpọ̀mọ́ apàjòjì tòun tẹ̀wù lọ́rùn. Ọmọ mojí mo bọ́ bàdé o. Ọmọ àrídẹ́ pọ́ndà ẹ̀yìn lọ́mọ lásì ìwọ o. Ọmọ àràkádùn mẹ́gbẹ́ o. Àràkádùn má gbà. Ẹni àràká ò bá dùn mọ́ nínú. Mo gbọ́ pé inú Olúwa rẹ̀ ló bàjẹ́. Ẹ̀yin lọ́mọ olówó àbínú pọ̀ràn gàndẹ̀ bíi Fáfọ́rẹ́. Ọmọ bọ́jò ọ̀rọ̀ a kì í dìbọ̀lé. Bíná bá ń jó a kì í dìbọ̀ ta. Ọmọ mo dúró ọwọ́ mi ò tó sí mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó sí. Àfìgbà tí mo dẹ̀ gbẹ́yẹ́kẹ́ o. Ìsínwó sí mi lẹ́nu nínú ilé bàbá rẹ̀. Ọmọ gbọ́rọ̀gùn jó ọmọ pọ̀ fún yọ̀yọ̀ dágbọ́ fà sílẹ̀. Ogun oníjà kọ́kọ́ wọn nílé bàbá rẹ̀. Ní Sánlùsìn o. Ní Sánlùsìn. Ọmọ sàbíràjò. Ní Sánlùsìn. Nílé ọlọ́gbà. Ní Sánlùsìn. Ẹnjìníà Tọ́pẹ́ kú ọdún o. Aya rẹ̀ ló ní mọ́ọ̀kì ọbí ológun ẹ̀rú onímọ̀ọ̀kì ọbí ọlọ́gbọ̀n wọ̀ọ̀fà. Ọláyé ò ní jù ọ́ sínú kòlò bó bí ẹ̀kọ́ yẹn gan lágbára ọba tó jẹ́ òrọ́dún. Olúwa fún kẹ́ ọmọ lọ́lá mojí sí ọ̀ràn mi.
Àdùkẹ́ Jàǹtà lèmi jẹ́ ọmọ wọn ní Kútọ̀ọ́nù. Ẹnjìníà Tọ́pẹ́ fún mi níyìn Awólọ́lá Àyìnlá Àṣeyí Sàmọ́dún.